Ẹkú dédé àsìkò yóò níbi tí ẹ ti ń wò mí tí ẹ ti ń gbọ́ mi. Orúkọ mi ni Olóyè Dókítà Banji Filani, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Filani Global Healthcare. Lénìí, a fẹ́ sọ̀rọ̀ nípa kòkòrò apanirun. Ìdí wo ni a fi ń pe kòkòrò inú ẹ̀jẹ̀ ní kòkòrò apanirun? Tí èèyàn bá ń bóbìnrin ní àjọṣepọ̀ tó jẹ́ pé ẹyin tí ó wà nínú ẹ̀ kò lè di ọmọ, ìgbà tí ẹni bá dẹ̀ ti kúrò láyé, ǹjẹ́ pé ṣé ó fi ìran sílẹ̀? Ara àwọn nǹkan tí kòkòrò inú ẹ̀jẹ̀ máa ń fà sí èèyàn lára nìyẹn. Àwọn eléyìnbó máa ń pè ní staphylococcus. Staphylococcus infection ni olóyìnbó ń pè. Òun ló tún ní oríṣiríṣi àwọn àrùn ní tó gbé dání tó jẹ́ pé ẹlòmíì ibà ló máa ṣe ní gbogbo ìgbà tí orí ẹ̀gbẹ́ kan máa fọ. Tí bàbá ti ṣe tó bá ti lọ sí hospital tó gba treatment, a tún padà ibà yìí, a tún padà sí lára ní àárín bí ọ̀sẹ̀ kan, a tún lọ treat, a tún padà. Irú àwọn symptoms kòkòrò inú ẹ̀jẹ̀ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé ara gbígbóná ni ara ẹ̀, àbí inú gbígbóná, àbí kí inú ẹ̀ kí ó máa kùn, kí ó máa kùn, kó jẹ́ pé àwọn tí ó tẹ́jọ wà nínú títí rú wọn máa gbọ́, wọ́n máa sọ pé kí ló ṣe ẹ́ tí inú ẹ̀ fi tó fi ń kùn báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ló máa wo èèyàn kan lọ́ọ̀kan tó máa dàbí èèyàn 25. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ wípé òun ó máa rìn, ẹsẹ̀ á máa rìn, á máa ṣe tagi, á máa tà sí ní ilẹ̀ ibi tí ó ti ń rìn. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé wọn nípa àìrí ọmọ bí wọ́n ti ṣe oríṣiríṣi àwọn nǹkan míì tó jẹ́ pé ó ní ìṣòro. Ọ̀pọ̀lọpọ̀ ló dàbẹ́ ni pé nǹkan rìn káàkiri gbogbo ara ẹ̀, ẹlòmíì á ní kankan, ẹlòmíì á ní oríṣiríṣi àwọn nǹkan ló rìn káàkiri ara wọn. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ tó jẹ́ pé kò sí solution sí problem ẹ̀, ó ti lọ sílé bàbá Yẹmi wò láti mọ̀ wípé bóyá ọwọ́ ayé ni ó wà lára wọn. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ti rú kíní yìí ṣe ló máa bìlú pé ọwọ́ ayé ó wà ní ara wọn, nígbà tó jẹ́ pé kòkòrò a máa rìn káàkiri ara ẹ̀, a máa rìn lẹ́sẹ̀, a máa rìn lọ́rùn, a máa rìn lójú, a máa rìn ní gbogbo kíní. Etí èèyàn a máa pariwo, ara èèyàn a máa bẹ̀rẹ̀ sí ní rùn. Tí ó bá ti ń rí àwọn àpẹẹrẹ wọ̀nyí, ẹ má dúró, nítorí pé nǹkan tó lè bàyàn láyé jẹ́ tó lè bàyàn láyọ̀ jẹ́ ni. Ẹ tètè máa bọ̀ ní Filani Global Healthcare, ní iléeṣẹ́ wa níbi tí a ti ń ṣe gbogbo ìtọ́jú àwọn àrùn. Oríṣiríṣi irinṣẹ́ ìgbàlódé ló ti wà tó jẹ́ pé à ń lò láti fi tọ́jú àwọn àrùn wọ̀nyí tá a dẹ̀ máa fi mọ ọ̀gangan ibi tí àìsàn wà. Yàtọ̀ sí eléyìí, Facebook account mi tí ó wà, gbogbo ẹ̀yin tí ẹ bá wà níbẹ̀, tẹ bá ti ń láìkẹ̀, gbogbo àwọn oríṣiríṣi àrùn wọ̀nyí la máa sọ̀rọ̀ nípa kíní. Àtẹ̀yẹ̀sì ṣe eléyìí gẹ́gẹ́ bí Yorùbá English version náà, ó máa bẹ̀rẹ̀ sí ní jáde láìpẹ́ tó jẹ́ pé gbogbo yín lẹ máa rí, bóyá fún àǹfààní àwọn tí ò gbọ́ Yorùbá. Ibo ni iléeṣẹ́ wa wà? A wà ní nọmba 20 Adalemo Street, Adalemo Bus Stop ní Sango, ní Sango Ọ̀tà ní Ogun State níbí. Tẹ bá fẹ́ máa pè wá, ẹ lè pè wá sí orí 0703-480-9006, tàbí kẹ̀ pè wá sí orí 0705-613-1010. Àlàáfíà fún yín o.